ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ bá ti ń wo fídíò yìí. Èmi olólùfẹ́ yín náà ni Queen Aniki. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti ń tẹ̀lé mi bọ̀ láti ọjọ́ tó ti pẹ́, ẹ ṣé gan ni mo dúpẹ́ o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣì fẹ́ darapọ̀ mọ́ ilé aláyọ̀ yìí, ẹ má lọ láì ṣe pé bóyá ẹ subscribe. Ẹ tẹ subscribe button kẹ́ ẹ lè darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ lè máa rí àwọn videos mi, pàápàá jùlọ lórí bí a ṣe ń ṣe irun. Mo rí mẹ́sẹ̀jì kan gbà láti ọ̀dọ̀ olólùfẹ́ mi kan lára àwọn tó ti ń tẹ̀lé mi bọ̀ lọ́jọ́ tó ti pẹ́. Wọ́n ní kí n jọ̀ọ́ kí n ṣe fídíò fún àwọn ní èdè Yorùbá bí a ṣe ń ṣe braiding. Èyí ló wá mú mi ní kí n ṣe fídíò yìí fún yín. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ìgbádùn ti yín òun ló jẹ àwa lógún. Braiding ní èdè Yorùbá ni mo ní kí n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá mọ bí ẹ ṣe ń ṣe irun braiding fún ìgbà àkọ́kọ́. Ẹ káàbọ̀, ẹ wá nǹkan fìdílé ká jọ gbádùn fídíò yìí ní èdè Yorùbá. A ti fọ irun yìí. Irun yìí jẹ́ irun tí kò ní ọṣẹ rárá. A ti fọ̀ ọ́. Tẹ bá fẹ́ ṣe braiding, ẹ make sure ẹ rí dájú pé ẹ fọ irun náà kí irun náà kó mọ́ ṣákáṣáká pẹ̀lú shampoo. Kódà ẹ lè fi ọṣẹ oní kóńtà ẹ lè fi fọ̀ ọ́ bákan náà. Nígbà tá a fọ irun yìí tán, a fi kírìmù a fi sí gbogbo ìlà orí wa láti jẹ́ kí gbogbo ẹ̀ ṣẹ̀ngẹ̀lẹ̀ mẹ́ǹgẹ̀. Báyìí la wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe braiding wa gẹ́gẹ́ bí ẹ ṣe rí. Eléyìí tá à ń ṣe ni wọ́n ń pè ní knotless braiding. Òun ni àwọn olóyìnbó ń pè ní knotless braiding. Kí ló jẹ́ kí kíní jẹ́ knotless braiding ni wípé a mú attachment yẹn ká fi bẹ̀rẹ̀ irun yẹn láti ìbẹ̀rẹ̀. A kọ́kọ́ fi ọwọ́ dì díẹ̀. Nígbà tá a dì díẹ̀, la ṣẹ̀ṣẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ní máa fi attachment yẹn sí. Ìdí nìyẹn tí ó fi jẹ́ knotless braiding. Nítorí pé tẹ bá bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀lú attachment, irun yẹn, ibi ìdí irun yẹn ó máa wú díẹ̀díẹ̀. Ṣùgbọ́n eléyìí tá à ń ṣe yìí, òun ni wọ́n ń pè ní knotless. Torí wípé a bẹ̀rẹ̀ pẹ̀lú irun gangan kó tó di pé à ń fi attachment sí irun náà. So gígé tá à ń pè ní gígé oní kíìbù leléyìí, òun lolóyìnbó ń pè ní box braid. Tẹ bá ti fẹ́ gé ìlà yìí, ẹ kọ́kọ́ rí pé ẹ gé lọ straight. Ẹ má bínú, ẹ gbà mí pẹ̀lú bí mo ṣe ń sọ Yorùbá mi o. Tẹ bá ti wá gé tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa gé díẹ̀díẹ̀. Tẹ bá ti gé díẹ̀díẹ̀, ẹ wá jẹ́ẹ̀lì, ẹ fi ra gbogbo ìsàlẹ̀ irun náà kó lè bá gúnrégé lójú dáadáa. Tẹ bá ti wá fi ṣiṣẹ́ ti rí pé irun ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ yìí. Ẹ kọ́kọ́ di irun yẹn bí ẹ̀ẹ̀mẹta sí ẹ̀ẹ̀mẹrin kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní máa fi attachment náà sí. Ṣé ẹ ti rí? Ẹ jọ̀ọ́, fún ẹ̀yin tẹ bá ń wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ bá mi like fídíò yìí. Ẹ bá mi fi ṣọwọ́ ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín bákan náà, káwọn náà kó lè jẹ àǹfààní fídíò yìí. Fún ẹ̀yin tẹ́ ti ń tẹ̀lé mi bọ̀ fún ọjọ́ tó ti pẹ́, ẹ ṣé gan ni o. Iná ò ní tọ́wọ́ gbogbo yín o. Mo mọ̀ lóore o. Láìsí ẹ̀yin kò lè sí èmi. Ẹ ṣé gan ni mo dúpẹ́, mo mọ rírì o. Báyìí ni mo ṣe ń bá lọ pẹ̀lú irun tí a pè ní braiding ní èdè Yorùbá. Ṣé ẹ ti rí? Irun yìí kò ní ọṣẹ rárá. Tẹ bá ti wá ń ṣe irun yìí lọ, ẹ rí dájú pé ẹ mú kó le. Kẹ́ ẹ mú kó le dáadáa láàrin méjì ibi tí irun wọn bá dé kó tó di pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa dẹwọ́ fún díẹ̀díẹ̀. Mo ní kó le yẹn òun ṣe pé bóyá kẹ́ ẹ mú kó le láti ìbẹ̀rẹ̀. Ibi tí irun wọn bá ti parí sí ni líle yẹn máa ti stop. So that kí irun yẹn kó má máa yọ láàrin braiding yẹn. So níbí báyìí mo ń try láti, ẹ má bínú o, mo ti mú Gẹ̀ẹ́sì mọ́ o. Mo ń try láti pín irun yẹn sí méjì nítorí pé mo ti dé iwájú. Mo dẹ̀ ti fẹ́ parí irun braiding náà. Mo wá ń gé sí méjì ní dọ́gbandọ́gba. Tẹ bá fẹ́ gé irun yẹn sí méjì ní dọ́gbandọ́gba, ẹ máa bẹ̀rẹ̀ láti ibi igi imú yín báyìí títí dé ẹ̀yìn. Nítorí pé igi imú ni ìlàjì orí. So ẹ máa wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe gẹ́gẹ́ bẹ ṣe ń bá bọ̀. Ṣé ẹ ti rí? Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá tí mọ braiding ṣe,
àlàyé yìí. Mo lérò pé ó wúlò fún yín lọ́pọ̀lọpọ̀. Tó bá wúlò fún yín lọ́pọ̀lọpọ̀, ẹ má kọjá lọ láì tẹ like fún fídíò yìí. Ẹ fún fídíò yìí ní àmì ògbérégedé tí àwọn olóyìnbó ń pè ní thumbs up. Ẹ fún ní thumbs up. Ẹ fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín káwọn náà kó lè jàǹfàní ẹ̀. Báyìí ni mo ṣe ń bá braiding yìí lọ. Ṣé ẹ ti rí? Bẹ́ẹ̀ ṣe ń gbà, bẹ́ẹ̀ ṣe ń dì lọ, lẹ máa fi attachment sí. Ìyẹn ló jẹ́ kó jẹ́ knotless braid. Ṣé ẹ rí pé gbogbo ẹ̀ ó pẹlẹbẹ mọ́lẹ̀ ni, kò síbí kankan tó wú nínú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ṣe lọ nìyẹn. Eléyìí ni wọ́n ń pè ní knotless braiding. Níbí báyìí mo lo attachment méjì, pákẹ́ẹ̀tì méjì, agé ẹyọ kọ̀ọ̀kan sí mẹ́ta mẹ́ta. Eléyìí tó túmọ̀ sí pé méjèèjì agé sí mẹ́fà. Nítorí pé oníbàárà mi fẹ́ kí irun náà kí ó gùn. Nígbà tí mo ṣe irun yìí tán, mo bẹ̀rẹ̀ sí ní máa trim ẹ̀ kí irun yìí kó lè bá fine, kó lè bá rẹwà lójú. Tẹ bá ti ń trim ẹ̀, ẹ má ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí ẹ má bá gé irun náà mọ́ bẹ́ẹ̀ ṣe ń trim ẹ̀. Nígbà tí mo trim ẹ̀ tán, mo wá bẹ̀rẹ̀ sí ní máa fi sínú omi gbígbóná. Mo pín irun yìí sí abala mẹ́ta nítorí pé kí omi gbígbóná má dà sí oníbàárà mi lára. Mo pín sí ọ̀nà mẹ́ta kó lè bá rọrùn fún mi láti kó sínú omi gbígbóná. Nígbà tí mo kó sínú omi gbígbóná tán, mo wá mú ọwọ́ ẹ̀ torí mi ò fẹ́ kí ọwọ́ ẹ̀ kó súnkì. Mo wá bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́ ẹ̀ máa fi jọ̀lọ̀ nínú omi yẹn. Nígbà tí mo ṣe yẹn tán, mo fi tówẹ́lì, mo fi sínú omi gbígbóná. Mo wá fi ba gbogbo irun yẹn kí irun náà kó má bàa dun oníbàárà mi. Lẹ́yìn náà, mo wá mú bíléèdì, mo fi trim ìparí irun yẹn. Ẹ má lo scissors o. Tẹ bá lo scissors, kò ní jẹ́ kí shape irun yẹn kó jáde bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ lo blade, ó máa lè jẹ́ kó pencil. Lẹ́yìn yẹn, ẹ wá dry ẹ̀ pẹ̀lú hand dryer. Nígbà tí ẹ bá dry ẹ̀ tán, ẹ wá fi mousse sí. Gbogbo wa la mọ̀ nǹkan tí mousse ń ṣe nínú braid. Mi ò mọ̀ bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wo ìparí irun yìí. Ṣé ẹ rí pé ó jojú ní gbèsè? Ẹ ti rí báyìí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Màá máa rí yín nínú fídíò mi nígbà mìíràn. Ó dàbọ̀. Mo nífẹ̀ẹ́ gbogbo yín lọ́pọ̀lọpọ̀. Ire o.